ẹ̀kọ́ lóore olúwa, káàbọ̀ sínú yàrá mi. Ó rí pó rẹwà. Bẹ́ẹ̀ ni olúwa ṣèyí, yàrá rẹ rẹwà púpọ̀ gan-an. Ó ṣe díẹ̀ kọ́ lóore olúwa, jẹ́ kí n fi àwọn nǹkan tó wà nínú yàrá mi hàn ọ́. Ó dáa bẹ́ẹ̀ olúwa ṣèyí. Nínú yàrá mi, mo ní ibùsùn, mo ní ìrọ̀rí méjì, mo ní aṣọ ìbora, mo ní ẹ̀rọ amúlétutù, mo ní iná, mo ní fáànù, mo ní fèrèsé, mo ní àga ìjókòó, mo ní àga ìkọ̀wé, mo ní àwọn ìwé, mo ní àwọn aṣọ, bàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wáò, olúwa ṣèyí, èmi náà rí i bẹ́ẹ̀. Mò ń rí àga ìjókòó, mò ń rí ibùsùn rẹ, mò ń rí ẹ̀rọ amúlétutù, mò ń rí fáànù, mò ń rí àwọn ìwé lóríṣiríṣi, mò ń rí iná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa, jẹ́ ká lọ wá nǹkan tí a ó jẹ ní ilé ìdáná. Kí lo fẹ́ jẹ? Ó ṣe ó yá, jẹ́ ká máa lọ. Màá jẹ iṣu àti ẹyin díndín.